Kọ́tají ẹ̀mìrán wa wẹ̀yìn ìtẹ́. Égbé sí ayé rò wọ́n ẹ̀ tiyan. Wọ́n yìí kásọ̀dé àkwẹ́mẹ́vọ́à. Wọ́n yìí sọ̀dé àkwẹ́mẹ́vọ́à. Ó mìíràn á tẹ̀jọ́ ni. Kò náà na kámẹ́jẹ́ kan àló na na kámẹ́jẹ́ kan. Náà. Sọ ń dá ẹ so. Wọ́n yìí sọ̀dé àkwẹ́mẹ́vọ́ dìyàn. Bọ̀ wọ́n yìí díẹ̀ bọ̀ èdò wọ́n yìí nímẹ̀ dìyàn sọ̀dé àkwẹ́mẹ́vọ́à. Oh, mi àdúkọ̀ ikọ̀ à. Àmọ́ wọ́n yìí di àkwẹ́mẹ́vọ́. Wọ́n yìí di àkwẹ́mẹ́vọ́. Kò ń mẹ́ ọmọ náà ọdún lè dín àlòbó jẹ kò tó tó dín ọ. Wọ́n yìí ẹ̀dọ̀ sí. Kàbí. E di àkwẹ́mẹ́vọ́. Alájà, ìyànú ẹ̀mí yìí mẹ́. Wọ́n yìí kásọ̀dé àkwẹ́mẹ́vọ́ à. Wọ́n yìí dàgbé dín sọ̀dé àkwẹ́mẹ́vọ́ à. Ó de la ìmọ̀ égbè dín sọ̀dé à. Sọ̀dé à. Àdúpẹ́ lè dín wẹ̀. Ìrẹ̀ àkwẹ́ wọ̀n yìí lẹ. Dáadáa. Dáa jogi. Káwọn sún. Fi àbẹ̀ sí ẹwẹ́ yọ, àbẹ̀ égbé sí àyè yìí yé ló wọ́n yé. Ọ̀rọ̀ ìdíyàn wọ̀n yìí kásọ̀dé àkwẹ́mẹ́vọ́ à. Gbére à. Kàbí. Ẹ fẹ́ wù tàǹtà wa, àmọ́ mọ̀ gbére à. Ètè wa sì á nù à. Àbúrò kan tó mẹ̀sán rẹ̀ tìǹ, kókò tí ewu mọ̀. Wọ́n tọ́ ní ìmọ̀ ibi tí wọ́n jẹ́ náà wò ẹ̀. Àmú vrẹ̀vrẹ̀ wọ̀n yìí ti yan èèmí lọ́dọ̀ ìsọ̀dé égbè dín àkwẹ́mẹ́vọ́ à. Wọ́n yìí yàn dọ̀ à, a má dà àkwẹ́ yìí ni. Wọ́n yìí yàn é di àkwẹ́mẹ́vọ́. Bá a máa dọ̀kọ́ ẹ̀ dín yan. A náà máa dọ̀kọ́ ẹ̀ à gbóná iṣẹ́. Wọ́n yìí di àkwẹ́mẹ́vọ́ abẹ́ kan lọ sẹ́sí ekele do mene o ekun do mo nkwe o ekun ka do mo njuro menu o eni o lo sewe se do we tabi ma do gure su ivanka i lo jo ngwe mo mesi aba mesi bonu mesi e juro ba ba asan kwe de o ba nkele do nwe wa su ton de e we de o eni o nungun gane dati do ne